Ẹ̀yin ọ̀rẹ́ mi dáa. Ẹ̀yin ọ̀rẹ́ mi dáa. Ẹ̀yin padì mi dáa. Kò ní bàjẹ́ fún yín. Àwọn ọlọ́tẹ̀ dáa. Àwọn ọba.
àwọn olórí ibuda. Àwọ̀wá, àwọ̀ àwọ̀wá. Àwọ̀ olórí ibuda. Elédù ò ní ṣe yín lólórí ibu. Ẹ ní jọ àwọn ọlọ́tẹ̀. Ẹ jọ kí lè jẹ lánàá gangan ná. Ẹkúrò àtẹ̀kọ́. Mi ò máa gbọ́. Ẹkúrò àtẹ̀kọ́. Ó dà kí lè wá fẹ́ lónìí gangan. Fífì ṣígàmù bisikíìtì. N ò gbọ́. Fífì ṣígàmù bisikíìtì. Kí lè fẹ́ o? Fífì ṣígàmù bisikíìtì. Kò ní bàjẹ́ fún yín. Ayé yín ò ní bàjẹ́. Kò ní run fáwọn òbí yín. Ẹ̀yin náà ní pínyìnkìn. Gẹ́gẹ́ bí ìlérí tèmi ṣe fún yín pé tó bá ti ń di òpin ọ̀sẹ̀ màmá ta yín lọ́rẹ́ súwìtì bisikíìtì àti chingọ́ọ̀mù màá tún ṣe bẹ́ẹ̀ lónìí àmọ́ ǹjẹ́ mọ̀ kẹ́ bẹ́ẹ̀ ṣe wà yìí ǹjẹ́ mọ̀ pé olórí lọ́la ó wà láàrin yín ẹni tó lè jẹ́ president ìlú yìí lọ́la ǹjẹ́ mọ̀ kó wà nínú yín ìwọ tó o bá gbàgbọ́ wípé o lè di president orílẹ̀-èdè yìí lọ́la ó yá rẹ́rìn bó o bá ṣe iye ọdún tó o bá fẹ́ lò lórí oyè tó bá dì tán ó yá fi rẹ́rìn ó dáa ìtọ́lọ́run bá wá jẹ́ kó dépò ńlá nínú yín lọ́la ìlérí tẹ́ ẹ bá ṣe fún aráàlú ẹ rí pé ẹ múṣẹ o abẹ́gbọ́ wọ́n ní àlùkà wà ní ẹrú ta ni ẹrú ọlọ́run ni ìlérí tó o bá ṣe fún àwọn èèyàn múṣẹ tó o bá dẹ̀ ti di president láàrin ara yín níléèwé níbi tẹ́ ẹ ti ń ṣeré tó o bá ti ṣèlérí fẹ́nìkejì rí pé o ṣe kí ni kẹ́ ẹ múṣẹ ìjì ò bá múṣẹ nínú yín kò dáa tó bẹ́ẹ̀ bí wọ́n bá wá rí nǹkan kọ́ àwa lórí ẹlòmíì wàá burú wàá fẹ́ ṣe nǹkan kí ló máa ṣe kọ́ńtẹ̀ ájìyà kò ní já fún yàláyà wọn orí mi burú dànù. àní mo ti gbowó yẹn fún ẹ fọ́kẹ́ ẹ balẹ̀ láàárọ̀ la màá gbé owó yẹn fún ẹ ó máa lọ sí dubai lóṣù yìí infact kò lè pẹ rárá àtàn fọ́kẹ́ ẹ balẹ̀. ó yẹ ẹ lẹ́nu. bó ti dẹ̀kùn náà bó ló gbà wọlé. a ó bàjẹ́ fún tó wí n bá gbàlagbà nìyẹn. bẹ́ẹ̀ sì ni sọ̀rọ̀ adarada lẹ́nu ibola tẹ́gùn ò lè gbà wọlé yàrá ẹ̀ tó o bá tì í tó o bá jáde fọ́sẹ̀ kan kó o tó padà wọnú ilé gbogbo bí a ti bù. ẹ béèrè pé bó ni atẹ́gùn ti wọlé ẹ béèrè pé bó ni ìdọ̀tí ti wọlé ẹ rí mi bí atẹ́gùn tó wọlé láì ṣílẹ̀kùn ẹ rí mi bí irukuru tó bò gbogbo inú ilé yìí tí ó béèrè pé kí ló ṣẹlẹ̀. ó dáa o kí ló fẹ́ o. owó ni mo fẹ́ owó ni mo fẹ́ wàá gbà ìtorí ẹ̀ ni mo ṣe wà bí bẹ́ẹ̀ ni mo gbọ́ pé ìkòkò ajé ti sọ sílé yín ìkòkò náà ni mo wá gbé. kò sówó kankan irọ́ ni owó tó jẹ́ pé. tó jẹ́ pé kí ni àbúrí ọ̀tá yín bàjẹ́ àgbàlagbà yẹn mi ò fẹ́ rà àgbàlagbà fẹ́ o torí mo mọ̀ kí bẹ́ẹ̀ ṣe wà yìí àfi ajé má fi àjọ nìyí kẹ́ ẹ máa tọ́jú àwọn ẹbí yín nìkan lẹ́mọ ẹ rántí àwọn ọmọ tálíkàtà wà níta òṣèlú ilé pariwo tí ẹ ò bá gbé owó yẹn fún mi ní àsìkò ẹ kàn dín nínú yọ mi ò fẹ́ rí àgbàlagbà fẹ́ o mo mọ tó yẹ kí n ṣe fún yín o owó ọ̀dà. ẹ má ṣe bàgẹ̀bàgẹ̀ balùbalù kiri ẹ rí mi bí ọkọ ìyá yín ò dí ẹrù tí ń bà yín àbí gbogbo àwọn ọlọ́pàá dẹ̀ kún ta ẹ kó mọ́tò jọ bíi mẹ́ẹ̀ẹ́dógún mo wá wọnú lẹ́sìn ẹbẹ̀rẹ̀ sí ní gbọ̀n ẹ pọ̀ ọlọ́pàá ẹ pè wọ́n ẹ bẹ̀wò ẹni tó lè wọlé láì mọ̀ ìgbà tó dé ẹ má pera yín lóṣèlú bẹ́ẹ̀ kẹdẹ̀rì ọ̀jẹ̀lù ni yín kò sí òṣèlú kankan tẹ́ ẹ ṣe bámúbámú ni mo yó lẹ máa ń ṣe ẹ ò rántí pé bí n pọ mọ ẹnìkankan ibo làwọn ọmọ ti yín wà àwa tá a jọmọ tálíkà làwa ta ti yà jẹ gbogbo owó tá a sọrọ pa ẹ ìkòkò owó tó wọlé sí ọdọ yín bó ṣe pọ tó yẹ èlò ní sálárì yín ṣé bíbí kan lẹ ti gbé ṣé bá lára owó tó yẹ kẹ́ẹ̀ fi tọ́jú ìlú ó lẹ yín nìkan dákú sọ́dọ̀ tẹ́ fi ṣòṣì káàkiri owó ọ̀ ni mo wá gbé nítorí mo mọ̀ pé kò sí ní tẹ́ fẹ́ fi ṣe
iranu atosi na ni ma lo fi toju awon omo alaini oni ma lo fo wo yen toju ma fi tore ton ni owo nda jo owo nda ma bo mi ti ejare kare o la mi logun o to ba dojo mi to ba donru elewu ma je ko la mi ni furo amo mi o ni pa e nitori ipinu mi yato si eleyi to nro o je ma pare o je ma kunku oro ko ba le re mi gbe mi wa ka wa tun le wa gbe lowo e ami eleyi eleyi ti lowo emi atawon omo talika egbe mi a wa fe lopin nitori mu mo ke eni ran ti wa honorable o sese ka won iya to so fun mi wi pe ikokodu ikoko owo tun ti so sile e o sese kan sun abi kan bisipe lawon mi bi yan du ko pe mi to ba tun ti ri owo mi ji to ba ti e pe mi ma jo si mb ko to tose beji e mo number mi o do ege erin ewa kakuru mu kari rere Mansuru, mo mo e o mo ri e iwo ni o ah aye mi o ija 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 agba meji oju ekun pon iro ekun le oju ekun pon o iro ekun le kanu lo eku igboran emi ti setan emi ti nlo o mo ba elede aye soro elede aye cooperate pelu mi ada fe elede aye bi n ba lo tan eleji amo lowo yi o da bo lowo orun e ma foju di mi dorani foju ana wo ku e bora bola sho yeru yeru mura ma suru Mansuru ewa won ton so mi aye mi elenu ba re won e male mi mi wa eyin ti sun ni esun o si ah kilo se ni ka kilo se eh sa kilo se eni to wole e mo da to wole ibi everybody o iwa ibi to jade na e mo ku send money to wo bi sa aye mi mi pa mi se pe e mo da to wole anybody wole sa send money to jade na e mo anybody o jade sir se mi ko wo bi temi ba mi ah eh ri mansuru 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 da da de be eh re ni kan do oh ki lo jo ba wo lo se gba wi ba iyo ki se bi to ye ko ba re ibo ki so ro le yire ni ona bo ona le mansuru lo ni kin gba o mo mansuru akeke kini nkan to n so jare ah mansuru akeke mansuru lo pe lo fi dara le gra mansuru to ye pe eni ko mo eni mo oko lo n so mi e mansuru ah anu en se mi wo please let's go o ma n pa mi le rin gba mi daddy mi to je oga olopa ninu ilu igo mi o fe o pe anybody ma fe gba wa jule won ko ja ko ma beru bo je pe kini kan se lede n pa ko daddy wo ni waju mansuru akeke si daddy e ba ri mansuru akeke I'm very sure pon ma gbare mi oh forget about that ah kini kan na gan idi to la ba to ni joye wa so pe eh o le gara bi tog abi woodlumps kan to nta duwo yiru kan my friend ori oluwa mi o le blame so ko se de lati school ni o me to nje mansuru akeke but mo pray pe ko ma mo laye e se o ti gbo mansuru akeke lo gbo oruko e lo sa agboro pe gbin bi ta wa igan je ka lo ah so gbe shoe mi ni abi kini ejo kini big deal anu e ma nse mi anu e ma nse mi ore oluwa je ka lo ignorance ni kini please let's go wo ma pe nbi o gbogbo to kan duro to wo mi mi fe wa la mansuru orisirisi lo ma wa nilu ike e jo n tori olorun wo je ka ite kuro bi jo mi fe wa la o nilu to lo ba to ni joye o wa ni ke tori pe togi kan wa nilu e so wo please let me tell you what you don't know sori mansura keke ti won wo yen o jo babo mi lo se o ti gbo anu e nse mi ya lo
Sherry lasiko ti awa nlo gege bi honorable yin ti yin la fe se o a fe toju yin ni ah alo ti e ba ti se ti wa awa na ma se ti yin a si toju yin a toju awon omo yin dupe awon omo yin o lo lewe eko ofe iwo so ofe e gbagbe a ti se to na ti se ti yin ti yin ti eyin na ba se ti wa a ti se a ti se a se to na ti se ti wa awa na o toju yin ba ba se n gba latohun na la mo je ko han la ti ti tori awon omo yin ah e se mo dupe o lagbara olohun ju oni ti yin eh nigbati o ba jina tan gbogbo wa na la jo je bi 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 kun fun isimi lorun lojojumo ni kilo de itu wo ikun mo toju yin go but se won ni fun lu tin bi yen mo kilo fe fo wo se oju e le sowo e ri pe mi o ti se run irun ele wa oke e to wa bi wa oke e se ma wa lu wa oke elo ni lo elo ni thank you mo fe fi se mu 10,000 be ni sa se run elo be bi 10,000 se kuwa oke o 500 lemi ko fi ngero se nu yin ma wa dun ti ba ngero mi ni we ma se oke mo ti gbo mo ti gbo mo ti gbo ba temi na o ba ti ma ti mi o ba ti la moju kuro orisirisi na lemi na ba ta ni ke fun ni ATM card mi na omo ina o lo ba mi gbo wa 10,000 naira pin mi sabo ele add si osu yi ma fe fi se awon kan mi bolo omo dun mi dun 20 years old o den da mi la mo to se ko da ni to ba wa 40 kilo wa ba se mi ti 40 na ti se duro ki 40 na ke wa ni ko ti ma ti wa ba nko je ayo o lu leke ni inu ko le ja ni Ok, ma ra mi fe. Ojo le wa fe ra o. Iro color o lo fe. E se mo pe pink ni mo like. Ehe. Se ke ra e to da bi irin yen na si. E se ara inu won te ba ti like, mo pe like le ke inu te ba ti. Inu te ba ti like mo ni kera, mo ko je pink. Alright. Bo suru. Ko ti e ye mi rara, abo ori n temi nri ni. O gba ke won se balabolo bi nkan ti o si nu calendar. Eni yo jora won rara loju temi o. Mi o mo ti won ri o. Bawo lo se wo? Alo kan se rakorako loju o se bye bye. Ojo ojo ta nwo yi o se bala bololo loju o. Ohun na la jo nwo yi. Ko se bala bololo loju emi o mole o clear dada loju emi. Ile clear loju ti e ta wa lataro ta ri nkankan mu sara. A je ko ju e ti baje sinu ni. Toro ju eleyi o clear loju emi o. O sarajo lara temi ko sojo ti o ki clear lodo temi o ma mole ni koda ko do fe ro ki gbogbo e dudu mai ma ri ran e je ri mo gbe fun e oju ojo dudu ti n ba fe ko ran yi o mo mo ti mo le se o gbagbe ni mo mo koda ko ti ran mo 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 ele gbe wale e mo mo po le se mo mo amo n ta ti ri sara le ni mo je ko yi e bo ki re dinoto ma n se local champion ni luido sa mo mo yen iwo lo rowo njo loju bo se ma n se ni e bi pe nikan ko ti e mo kokon pa kan ton se bojo ba dolu maji
to ba ran dudu mo le je ko wa le die fun re e ma di mu e ki lo so yi agbawo ma loju ojo kan dudu loju kini ya awon meji to bo yi e wo nu e to wa legbe to dabi ko fe gun die napot ah orisirisi an gbo mo gbe oko ki lo se o da se mi bi pe kin ba su le nkan na be yen ki ba lajosepo monso ki dadule kia kia ki lo le to yen lo le to ba wo ru ebere oduburu ko lo bi mi mo lo se mi ke ki lo ba so ni ki ase la to ke na ni se n daduro e du obe mo so fun mo so fun ah aba se sun mo ni ah e jo so gbe na ru ni ki lo sele ka duro pe ti ko lo ni le ni abi wo lo na ale ma gbo ka duro sibe Pele. Bo. Aye. Abaye awon to ni aye won fe run ni. Ma gbe loju meyin abori e ti daru. O soro to mo po lo wa nsin. Oni wi pe se emi ni mo nile ni. Abi pe boya mo gbe noru. Ibere ni gbogbo nkan to yin so. O de dumo mi. Se mo gbe noru. Pere o. Sebi ni mo nile iwo ko temi ni mo laye yin ko baba o de soro to mo ko lowo tun fe ma lo ba gbe si na o to je kinu mi ma dun fun ko to so ni wi pe won ba mi so mi mo boya won yan ma beru mi ni abon ma ri mi won le soro o ni mind bo se ni gboya won ki ni gboya be be ni omo ni e amo boye soro inu mi dun bo je ki mo pe se mo gbe noru ni abe mi mo nile lo do ni emi ko ni mo nile mi o te gbe noru olori buruku ni baba to ni e o deserve baba to bi e no ki se eyan giti ma no tin to wa fe pele wo o se ko mo daddy mi o wo ko si nkan meji to wu mi lokan lati se fun tori won ni a ma beere ese baba wo lara omo se wa o ke sa o da ko mo ko lopa ni baba mi abi wo bi emi o be pariwo o wu mi ki run e wa run e mi ro ko gbadun o ti gbadun ma ja ka gbe ma ba fa bi mo se so le ma ye a lo se mi gbe kin gun e o ma gun e a lo mo ro pori e pe wa pele won bi legun obo o de ko mo ko lokan ba mi abi mo ro pori e ti ba ja bi ti tu fi baba ba to so abi ki tu fi se won mo ro pori e ti wa ki lo se gbogbo ara e se wa rodo bo se ri lowo temi na ni o ti bimo ni o bimo na ni ikan jabo lare o bo lare ma se ngbo o jabo lare abo bo lare ma mu ma fado o se ma denu bo ma wo be ma jade ko bo si bi gbabi abo sire mu bi abayi ni jo ori tori pe yin sese de bi bayi ni o je ke mo boy yen ga o sin gbole in fact ejo ga bara dogba ni boy iburu ologun bi aro ni ore oye mi in fact o ti di eru jeje sarin ilu bawo lo se wole ehn ibere yen lemi na o ti ri dance latana bi mo se wole mo ti le kun mi na o mo wa ni conversation lori phone pe lore mi kan so mo wa carry the way erin yen ni mo rin di pada tin ma pada bayi mo kan ba mo nsuru legbe mi to joko ni mo wo ibi ti mo titilekun mo ri pe titilekun wa e ba legbe yin lai mo bo se wole honest le mi ni ton yin o eh ni security ni because pelu status yin o ye ke lawo fun to mama protect oga mo ni security now mo lawon boys ti won so mi awon boys awon olopa na ni no olopa ko ni won but won ni access ibon wow e lawon boys ton ni access ibon be ni na ki lojo lojo yi se won train awon yen abe pe pe ise yi na o need di keyan ko o need di kiko te ba wa olopa I need department come, you know, specially decide for the VIPs. Iru awon eyan bi ti yin bayi. O no wa fo
they ba request for we give them to you afun ni awon iru awon olopa be what the protection prevention is better than cure unless o pe joko e bo be ni ko se wole and our boys got any accessible awon ati access won si ibon ni si kilojo nothing o ga e mo bo yi ni ologun jaro ni lo bi mo se so fun yin no problem ijoba mu ni mo ogun ti wa de bayi Mansuru. Hello. Hello. Yeah. Hey, Mini. What? Who is Mon Shekini? Mansuru raped my daughter. Where? When? What for? Okay. I'll get back to you. Say, Mansuru, dance all right, since now. Yes, this is Mansuru. What you do right now? I'm going to go to the hospital. Yeah, OC Ops. Yeah, come over. Kilo tun se? Ah no. Ogbe na lo gbona yi. Why today? Abode mi ko le bo. Emi le yan ki dani dani fe wa bo abi. Ah! Eyin o gbo wi pe efun ki mojo ni. Ko si bo se le wu kori. Edi oni di orun. Eyin were ide mo mi. Nitori mo mo pe ti oro ma di ye o ba ma wo di. O ye ki asa iwo were to wa laarin won. Se ko ye ki wo so fun won ni. To de ti gboro mi ri. Ko ye ko ko ye ko ko so fun won ko to di pe gbera. E ni dele pe e yo lori buruku yi. Hello sir. Hello. Hello mon gbo. Kilo sele moto wo le gbe lo moto wo le gbe kuro nbi kilo wa de itin du eni mo ni kilo de o baje moto baje iru oro irun wo lo nso lenu ina moto ti won si fi gbe mi kuro nbi laaro e ton ti fi gbe mi jade ni won so mi bo baje now shut up my friend o je ki n soro. Now, I want any available vehicle around there and bring the idiot before me now. I mean now. Egbe wa ba mi. Now, I want to see him. Go. Oh, you have to try now. Ti o ba je power na ma to bi mo laipe. Se boya ni keke wa be titi ojo aye yin ma fi pare ni awon gbere oda mi ni je ke fi ti yin ke fi ko ba joba tori moto ojoba lo wa lowo yin iwo moto ojoba o wa da won lohun omo try it. Ewu awon were ewu bo se ndunu be se ndunu yo ye kora yin sinu moto e ma bo nbi e ma bo bi labalaba ti o pa na o fi ku sere labalaba eyin ore mi
lava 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 lava. Ejoko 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 akeke ejoko rumole la ei nge je mo ko ko le je won bi gba ju mo se jade nge je mo ko ko le je eyan kokan bi oga bo se pa so ti eda eye to ma fi ye dara bi okin e so bi to wa fun mi ani ke daruko e ni o ko si laye mo suru wala seran kokan wa wa to je wi pe o fe gbo to ma gbo titititi bi aja to ko mo ma gbo lo bi gbo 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 bi wakati mejo to fun o de ni be so se se o ma da bi sticker to be ni ti o ba wa si awon were kan foju di mi o awon wo ni kini mo fe se o awon wo ere wo ni yen won pa mo po won ro pa won le awon le po biri koto kon mo mi saarin o amo mo ti ri won o lori buruku ni won mi wa fe ki won wa ba mi ni adugbo yi e ma won ore ti mu ni e mo ko mo kekeke ni won ko si bo se ma de bi teru ode ba o ta won ore mi ba gbo pe wahala tun de won le ma sunkun iya awon mo kekeke ti mo kojo mo wa fe ti se eni an wa lo ona la ko ejo se ma le lo abe ni ai da ko si wala awon ti ma nwire awon alejo mire edu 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 epele epele edamu diabi bele alaye se iwo ni mansuru a o ba je ni o me o me to ma soro ni awon lo koki bon si won bi gbogbo ijo koki e ko se je le ran bi duro lori e ma fo ese danu ma fo ese baba e da duro lori e ko nbe awoju na awodi din tete ma gbo ko ni da fun baba e bo se soruko mi pe emi ni mansuru omo bo leleyi won de gberu bon li e lowo won so audition fun eni abele isere ni igbo mi to ba ma pe mansuru wa so pe Mr. Mansuru akeke emi le pe emi lo so pe emi lo so fun pe mansuru emi o ko officer leti emi ni mansuru ko ni da fun e are se o ti pe ni mansuru akeke are se be fun ma lo poloke onila kaye o e wo omo inila kaye je respect e ibowo fun ni gba fun muri le ngba fun gbada loko ori e pe o ti fun mi ehun ma pa lari wo o ti se bi omo lu abemi na de ti de lohun ko farabalẹ o ti nko kan se lowo na o je ko mo alaye o baba ma la o eleyi ko da pidon baba pidon matches ki lo se se wo jo temi ki lo se o de farabalẹ mo le yan pon mi le mo de fe pon le se mo fe tele de be ni akeke bile ta mo ti le mo bi ayan suru akeke e wo en ta ba fe firan han o la ma firan han awon eleyo eri e se fi won le to ba to boya bi 3 eyan kan bo awo mi le ni 3 ton ba de ni 3 yen ke je ko joko de mi mu bo nsin Ni ru ma le apa ti o ya. Ko nbe. Hey! Mommy risi. E ba so fore mi to ba pada ni lati school. Ke so pe mo sa ide bi komo nbo. Tabalaba. Tabalaba, tabalaba. Jo pana. Mo fi ku sere. Laba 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 ti o pa ajurawa ajurawa ajurawa
ori yin ti baje daru e siere e wo wo wa ori gbo yin ti yi se mo ni oro ma di ye o ma wodi o ye ki ye ma sa a siere wo ko ye ki wo mi ko ye ki wo da bi mo abo gbo ro mi tele ti wo ba mo mi emi ni wo se beyen oni ko fi ankof se mi lowo ko di da fun e aye o le da wo ojo to ye ko ku o ti di odun mewa o ninu ojo ori odun mewa ti kuro be ko si nkan to fe fi kun mi mo ye odun to fe lo to mo ke bo se se lekan ye to gba mi leti o tun lo abrakadabra o fe ko sa mi je jowo wo emi ma pe fura mi beni o ti ga be iwo lo ma pe mi fura re yes mo ti di ogun odun ko ninu ojo ori e ogun odun ti kuro nbe I to ba ku ko ma jo fa pe lo lohun wo farabale ti e ko farabale gan driver bi kini won je Nisho station yin mo fe roga yin. Let's go please. Nisho mo fe roga yin. En si ere. Ori yin ti baje. Eyin isiwewe pa lolo. Masuru lola fowo abuse. Send me to toro na do en be tutu leyin o gbona jajajo ninu o mi gbona ni won tale lori ni gbale igba irun mo le ni won pele lori agbara to keta tan to ngura mura bu ni ju ro na do e jo gbelu nte soju fonu e olopa tu jade ni to ro na do o du atu jade ni to ro na do e jo parada o de yan e yan to parada o de jo to para won ro na do lo ro na do to muru ko tun pile tun be yan mi bi kalo kalo cinema ilagbara ju ke lo de ro na do la koli e michael abiona lo pe Wasiwa Adeyanju Atabiodun Adesina lo direct ye Funke Ogunbelo package ye Starring Odunlade Adekola Big Boss Michael Abiona Segun Ogunbe Madam Saje Ladi Folarin Laluje Mustapha Solagbade Don Richard Funke Ogunbe ati be be lo ninu cinema titun Ro Nado Some Kaju de English o ti jade sori VCD ni Kokasada Marketed and distributed by Mustard Films and Records Nigeria Limited PG 11-09 Movie City Ami Arena Shopping Complex Bolade Osun Lagos 090-32-83-5752 at 070-3070-0181 Head office wa wa ni suit 3S6 Ino Lagi Complex Agudi Gate Ibadan Atele ito wa ni number 1 and 2 Okeola Ako Mnik Pele Osu Atika Krimbi Bobo Sidi Mati Toro Nado Agbara Agbara Bamba Luri Tabamba Okoja Feno Yafikera Ke Wokeba Ronado Tidade Grab your copy Now In case you have forgotten, let me introduce myself to you once again. My name is Don. You know Don too well. Momo. What if Toba come up with something else? You could be on my pie. Yes, my life is not safe. I owe you my pie now. Me masking you. E ma fe paro ko fun. A le mo ko fun wa le gogo. Ati primary school lo ti pe mi ni boss. Boss ita ni. Boss. Abi were ni gogo. Papa gbo ipo ma so ni the one. Olorun ta ni mo se. Ko se ju mi mo try best mi sir. Se o ko ma se ko fun gogo. Ko ta e wo se to mu je. Ti ke ni ba se lo lo. Eyin ti aja fi bo mo ise lo fi bu je. Okun ni wa. Okun ni mi okun ni wa. Okay, olokun e, okun e. I think there is a mix-up somewhere. I think there is a mix-up somewhere. I think there is a mix-up somewhere. It stands for three days. Last to provide consignment to our health. Waku! Hey, get my womb all the time, I want to call him out. Oh, yeah!
le bi mo ro ko ri o pe mo ro ke gan si e tin ba gbe ni ko lori o ni gamo lai lai o ni gamo o fun mi ni spia ki ba mi unlock ni o baje o de ni gberaga be de se ma ku koro ni pelu condition to wa pelu position to ba re yi o yi ni enu o yi soro ori e ti baje emi ko ni ma ni ko tu ele to ba be tu ele o yi moru tutu mo fe fi epa o mo ti mo fe fi se ni se wa ni spia ki dan so lo to nitori awon to ku e ti won ni kokoro ilowo won wu ko lowo won ma wu ko ipu ni si won le won ni ile baba omo ki bomo leru mo de ah ile baba omo ki bomo leru mo ti de o le yi lowo sohun owe o ba de kan eh eh o di won pen eh eh o di ja pe eh oka ko won wa lo fi sa won lo fi ah ah se mi lo number si mo bere ni mo je mi lo number si o fi sere ni abo mi ni emi lo number si mi gbo yes yes ah wa kabamo kin to kuro bi akida ni dari bo bayi sire yes sir all correct sir okay sir yes my nika won boys my lo sibe straight okay go lock him up shut up what sir no sir sorry sir yes sir okay sir my nika my lo sibe right away sir hey kwairi yi sa ispaito yi muidin Mr. Mansura Kede and to oda botia fun bukwa Mansura Kede and left distortion what what kini o de ku de tell you me le wa yi gbogbo ya tem demi no e kemi no si deyin pada bi bẹ́ẹ̀ kò sí ìgbà tí mo fẹ́ sí ọ̀gá ní kí lọ́ọ̀kì yọ. Ọ̀gá ẹ ní pé kó tiè mi mọ́lẹ̀. Ò sọ fún mi pé DP oyin wà nínú ilé ń bẹ̀ yẹn. Ó wà nínú ọ́fíìsì ẹ̀ńbẹ́ ó dẹ̀ nìkẹ́ tiè mi mọ́lẹ̀. Ó dẹ̀ lójú. Kò sí wàhálà óyá. Óyá. Ibo ni kò nídìí. Ẹ fẹ́ tì mọ́lẹ̀ kò sí wàhálà. Ó ní kẹ́ tiè mi mọ́lẹ̀ ó dẹ̀ láyàláyà ó ní kẹ́ tì mi mọ́lẹ̀ kò lè yọjú sẹ́mi. Sà ìjáfara léwo lórí mòsúrù tí a fi sínú sẹ́ẹ̀lì ẹni èmi ò bá wò ó pé bóyá ká máa gbé lọ sí court láàárọ̀ la kò tẹ̀ kó lọ́rùn wa. Ṣé ẹ ti conclude investigation yìí lórí ẹ? Not really, sir. Bẹ́ẹ̀ni kí ni jẹ́ fẹ́ gbé lọ sí court? Ẹ máa bá kẹ́ẹ̀sì jẹ́ ni ẹ. Sà nítorí ó ń fún wọn wà lágọ̀ọ́ bẹ́ẹ̀ ni Ada fi ohun nìkan sínú sẹ́ẹ̀lì ni. Just an accuse. Oma da ọlọpàá láwọn. No, sir. Testing the investigation and taking to court. That's it. Okay, sir. All right. Yes, sir. Permission, sir. All right. Pe kini fun mi. Afẹ́fẹ́ lẹ́lẹ́ àwọlé olókun. Ẹ̀fúnfún lẹ́lẹ́ àwọlé ọlọ́sà. Ìjì líle tó gbẹ́ ìkúlé ọrùn. Ẹ rọ̀ wá. Ilé ìbọ̀bọ̀bọ̀ kì í bọmọ lẹ́rù. Ilé mi mọ̀ sùúrù àkèké yá. Lónìí, afẹ́fẹ́ lẹ́lẹ́ fẹ́ gbé. Èmi mọ̀ sùúrù àkèké ni. Kí ló fẹ́? Ta ló tu ẹlẹ́nu sẹ́yìn? Má dìgbànú fún ẹ. Àbí àwọn àwọn àtàwọn wo lẹjọ́ sọ? Àìlọpọlọ yín ló dà yín láàmú. Aṣọ ogun lẹ́kàn kò kọ́rùn lásán.
e fi la kaye ko se tin se emi oro modi modi ta pa la ro to ji la ni egun to ma do bi lebe ko ti si o sa to ma se bi ogun lagbede ko ti si ru e eje to ba lo nfe se bi bi ko we to ma gborile eje ada lenu e emi mo suru akeke lo bo ni waju e o ti gboro mi da amo tori igberaga aso dudu to ko sorun e ko je ko mo pe eni to gbenu mi o ju ibon ati gite igbedani lo kai o shanlani mi eni pa pade mi tinu ba bi mi lasiko to pade mi ko ni lanfani ati re mi mo dide mo wa mu eni lo sibi to ma sun mi o ni nkan kan ti mo se nwo e awon to mo mi daada ko to di pe wo ri mi ri won mo ko ma bo wo fe ni to ba ju mi lo amo tin lo mi lo fun ju tori to ba mo to se ni o ye ko mo ipe ko si baba la ku baba eni to je fi ose yinmi to je fi we mo to ba je pe la kaye o wa lori yin daada ni gege bi agbalagba to je o ye ko mo pe ko ye ko fi epo alakan ko ye ko fi se be ori ara ko lopolo re ti owo mu bi ko fe se kini ko fe fi alanta pe owo e ko fe fi ranso ipade bi ati o ti se asiko yi bo lati ba isoro dada ni sori bi ti mo wi kakuru mu kali rere lu re yo ara mu suru Ija oju ekun pon wonderful oju ekun eyi ko ni mo ti manu se lana ni ejo ma binu tase twist ni yin ipo agbo uru akeke ni meji kan te fun kan ni birin meji ba kora won ikan ate fun kan ni easy bobo mosura keke ta fe are si ko ti deni sa mo ka ba to ti joko sinu oko sile ninu moto abi ninu cell sa o wa ninu patrol bike ku bi mo te ba yin soro yi tano se sile nu yin ayiro yen ka ko le sile owo mi ni ki wa e ba lo so wa ninu moto o wa ba ninu moto be ni sa o ti ko ni cell mi ko mi ro ko ma wa ninu cell sa how come e wa lo wo ta e je ma babo tori bire meji ba foju kara won ikan te fun kan mo ni bi meji ba mo se ri re inu moto Mr. Mosuru how come lara awon nkan ti won o ke fowo ra la kaye wa nu e pelu bi mo se nwo yi o dabi pe wo ni la kaye pelu bo se kokko pe mi o ni Mr. Mosuru ori bi de wu gan olon didi fun won la kaye ni nitori pe olohun wa fun o ni lakaye ko ni baje fun e o ni pinyin kin won ni white gbojuju je woju e ma seju were eyin oju e mu so mo ke criminal ni wo fura re tele ko to ni pa olohun ke ko to wo ru aso to wo isorun ku won na wa jo lopa bayi igba to kere to wa di school so nke be ni pe ko ki omo lomo mole ko fe fi pa ba lo na ni so mo ko egbun e o fe fi pa ba egbun e lo o no se mu e lo si odo daddy yin lati tebi abi be ko o wa di se olopa tan olorun ma ti be se o to ron ba ti pa idanu ba ti kuku oro bo de se wa ikire soro omode o ba ti de bi ipo gigaju bayi lo ninu ise olopa amomo bi ni kan wa
to ba le te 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 leyin iyawo to fe to ba le lori o lo denu e o lo di yan e ti o je ko dubi to wa lo to ba fomo obiri ile ko ko to ja tan o sese ko ni igbega gbo kilo o gbo o ki le wa mi fun tori odo o ki le ni mo se tori olo to rebi o ki so le o emi o sagirigun jale o mi modi te fi mu mi o emi o so baye je emi o mo nkan ni nkan mo kan ohun ti ba ni be o ma nte bi lorun ni mi wa mo kokun kan ti e wa mi fun eni to ba ni mo gba owo lowo ohun e se invite ohun fura re ke biri pe ibo lo ti rowo to ti mo wa gba lowo e en to ba ni mo fi pa ba ohun lo e se pe ke be lowo e pe iru aso wo lo fura re nwo gbe nle gbe nle kaakiri igboro ati pe ru wa wo la wo bi e ti wu ko to di pe ru sele be sele emi o ti gba kan bokan ninu o mo de mo ke be se wa yi e ni le mu oba ye je awon to wu wa bi te mo won ninu oselu akikakiri e ni le mu won nitori mo mo wi pe ta baba yin ko wa baje e ni ko tori ite fe je ite fe fi senu ko ri je ke so toro ohun lo se je pe awon eni bi bo se le wu ko ri awa ba yin mu won I to da ninu eyin olopa o po I to da ninu yin o po repete ameyin die te da ninu won yen en ba se won je olorun a de tasiri yin si bayi wa lori epe yi gege bi monsuru akeke gbogbo eyin te mu wa bi ma ti owo yin bole ni emi ni mo so be beri ma towo yin bole ewe mi o so le o ohun to ba wu yin te fe se oni ke se emi ko le ti mo se le o emi ko mo wa be o ta lo wa wa me e de so pe gbe mi lo si court laaro yi to ba ti ya o ti ya bi o won ni mo se wa bi o o ye ja lo court o emi ko mo wa se le o oga yin lo wa nbe ah oga yin le ti mo le te ro ko e temi mo le oga yin le ti mo se le o lo wa be dp o yin le ti mo be oga ti ti wa oga ti wa oga yin ah awon ode awon akida ni jani radarada ori e ora won gbe dola ko ni dide apata le nji olumo le fe ko dide olumo oni sidi lai lai afi to ba wu mi ninu ola nla mi ti ba ni pe ko dide ti ba ni ko kuro nbe odindi odun merin o le wa be ko yi ma sun awon akida ni dani osi o ba ye je osi sa dide ko ma da won ene len lamu mo oga Monster. Yes, sir. Where are you, sir? Yes, sir. I want, sir. I'm going. I'm going more wide. Ah, you say this, sir. Sale tibo. Kini mo? Station ando lo wasa. Ah. Ah. Ta lo gbe mi debi.
Ah, I know this one. Time ti lo awon pipe ati ma duro de mi o ko to di pa awon ile isori buruku tan to re nton gi won ma ra nkan fun tokun e ma bale gan to ba pada saye ye ma le duro mo bayi e wo emi ti lo o ta won mo yin egbe yin ba die so fun ko bo ti kuro nbi mo mo kai na ti to sara bi te wa e so fun won ton ba de o On fait court ma chère mini. Abé o ki ma ton. Ta de chi wa lo sin to this. Eh? Ah. Hi. Are you kidding? Kidding ni kini. Emi o mo kin kan to le to yi ni. Lori kini. Ori Oluwa. O to. To ba to ni. Nigba ti mo so ru e fun, o ye ka ye ti eja. O like o ma beru e. Wo kan duro o duro bi pe o ti gbe shu mi. O duro le lorun. So o fi opo bi o ma ma wo eran ni. Ah. Iwo na ma gbo nkan to n so lenu. Ki toyan. O won like e ma beru ohun ni. Jo, so ye ki e ma beru omo la keji ni. So fe so re do lorun ni. Abu fe deru jeje mo wa lowo. O je bi Olorun ko je bi Olorun. Se bo de ti fere eyin si ogbe ti. Ah, wo. Won ye ki n paro fun e. Bi dadi se wa yi, won tin work transfer won. Ah. A ma kuro nlu yi ni o. Lori kini? Lori kini, lori oro yi na ni. Ati pe ti dadi ba se transfer bawo wa ni wo emi ko se mi ma n gbe nulu yin tele ni ki se school ni mo ti wa ni auntie I am off to my school too iwo na tele won lo eh ma duro ni nkan to mo kuri yen dale ni nkan to gbe se ninu aye wa ni family wa ki lo tun se so tun se nkan mi ni mi le ma so gbogbo e fun eni Mansura keke okure bi 200 Hey. Oku yin oku lu yin o. Ke ma bara yin se. Ati biskiti ati chewing mo fun yin ni last week abi mi o fun yin biskiti sweet ati kini chewing gum bi abe je loni mi o gbo e so fun mi wi pe e rirun e ti gborun abi iwo to ba gborun ya sumu soke to ba gborun sumu soke ah e ti ri ti won bu lowo abi Like, but like, you know, I tell you, lower.
Iwe tinu e ba dun oya fun soke. Oya fun soke. E o. Oya ifara yin bale. Laipe lai jina won a be sin ni agbogbo rice fun yin je ti gbo. E wo. E se ga se ke bi tin pa mo re mi. Kulu mu kari rore rore iwo. Ara mu suru. Ija agba meji oju ekun pon iru ekun le oju ekun pon o iru ekun mo nbo ti yin na mo nse e ma bi abo te ma fi je na ni mo fo. Eh ma bi ni. Ki le fe? Rice wa. Rice wa. Spag ko. Ko si spag bo e wa wa. E fun mi rice on there. Rice pomo wa. Pomo wa. Ti water dada. Ah. Ko je ri na. Me ko ma dile le fun mi rice 100 pomo meji. Rice 100 pomo meji. Eyin ko. Mi ni bread o. O si je nkan ti mi ba ni bayi le nbere le ni. O de ma bi ni. E ba mi fi fe je rice ati wa lo wa. Hey! Mogbe o. Kilo sele. Ye. He? E wa da. Kilo sele sele. Kilo sele na. Ah. Rice da. Ye! Pa me mo pe ti tanje tan, e ba ti so fun mi. Mi o to je tan mi o to je tan o. Mogbe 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 o. Mi o ri rice mi o re wa mo o. Ah. Ah! Ko so be. Ye! Ah! Hey! Mo gbe egba mi egba mi egba mi. Hey! Egba mi o mi ori rice mi ori ewa mi ori obe mi ori nkan kan mo ni bi ni sinsin. O je wa nu pot. Mo ro pe ile dano fu Mansuru leni. Pe lawon omo e. Mansuru? Eh. Mansuru soju leni. Hey! O ye mi. O ti ye mi. O ti se temi na fe mi niyan. Ah! Nkan to se fun ya lo tin joni ti won ri o ti kankan mo nu shop. O ti se temi na fun mi. O ti da. O ti ye mi. O ye mi. O ya gbogbo ti ba ti gonje fo ye ma jeun yin. E ma je o ya si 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 si. Bu ko je. Get it. That is it. Ri e fun. That is it. O na gba. O kare. Ko si nbe tele. E mu lo ba ye ko si gbe tele. Lo ba ye. O ya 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 ya. E ma je wom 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 wom. Kan ma je wom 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 wom. Ori yin pe o ye sumo bi. E sumo bi e sumo bi e sumo bi. E sumo bi. E so pe mo suru. E so pe mo suru. E so pe mo suru. A da fun e mo suru. E so pe e ma je wun yin e ma je wun yin ma bu. E wo te ba tete je won gba lowo yin o. Won gba lowo yin o. To ba je won gba lowo e o. Oya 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 oya. Oya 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 oya. To ba je won gba lowo e o. Ani e so pe mo suru o ba. E so pe mo suru egbe. Eni pe mo suru o ba. Iwa gba fun e da. E jo ba kokko mi ada. Ki lo sele? E mo mo dinu fancy ni mo wa rice atewa. Mo wa ti mi ba rice atewa nu gba gbe. Pa fe. E jo e sanu mi ni. E jo tori Olorun. Iru oro ya daada wo le so yi. O ba rice o ba kokko mu ju pa. E ki wa ni temi pelu e. E ran mi lowo ni ejo tori olo iran lowo yin ni mo fe owo owo nje owo rice atewa ejo tori olo e ni damo eni oni la kaye ni o pelu ohun to fi soro o nitori ologiri goke aja oju dole oju toko emi ni mo gbe gbogbo rice atewa to wa ninu gbe emi pata emi ni mo ra ogbe ijoba mo zuru ro osomo na ro emi mo ra gbogbo e o mi de ku onu lebi ti mo fi ra gbogbo e to papa ta a mo le ni e
jale. O jale. O le ba wo. Eyin fe so pun won ko wo fun yin. Olorun gbo won ko wo fun mi. Ku molu oni raja laye ko ma san wo. Be ni. Emi mo ku molu dada ku molu o kin jale. Awon to ku le ma paro ku molu o de paro. Oju egbe baba la ku baba ti e lo. Bo se wa si bi to tu wa bere owo lowo mi. O ye ki ni kan de dubule kan lu e gidi ni. File. Ki file. Kini kan yata lori e. Kan sun mu soke lori e, ori e baje. Wo bi? Ba ta to fin kowo si da. Wa lara mi. O ya wo nu ba te, to ba bowo nbe. Eyin ore mi da. Se gbadun e. Se gbadun o nje yin. Olorun yu e tawon ore mi so po be edun. Sa? Kini ye? O ni le soro je wa la. Olu wa paro mai. O ye ki su file. Ma no. Ki se jo e o. Ki se jo o fe fe lo mo ma ri. Eni ti o ba jo mo nu ile oni ri. Ah, olori ibu ni. E ti gbo wa be gbowo. Ah, mo gbo. Eh, mo tun gbale. O gbale baba oko mi. E se. Mo dupe o. Me fun. O bi se o ti gba fun ge ba. Ah, mo gba fun. Ah, olori je je body. Ah, mo gbe, mo gbe body. Eh, mo suru. Dako. Eh, ola, bawo ni ki se prepare ounje yen? Gbe body e, ko se lo. Eyin ore mi da. E kokon yin balẹ o mo fe ka won to kere si yin die ki won je ton fe je ton ni ko ba wa je ti won ton awa loro ta fe bara awa so nitori kini afa she ga yet send picture we ni bobo isha o ko to send si is cute boss o le shi ni bobo isha yes boss not at all bobo wa ni sir everybody is around o okay sir Okay, sir. What's in front of us, sir? Yes, sir. Guys, good news for all of us. Mm-hmm. Yeah. Okay. Don't so we pay. I'm out of cooperation. We can be Hawaii. Ibo wa ni bai. What's my so for one now? Then, map ta ma lonko. Ah, o sha mo guy. Ko ko ma se arrange everything for one now. Mo lati bere now. Well, ammunitions wa nko. Quand tu débis now. Le masele na. Ita tu pe ni monitor, iko wa monitor won. Iyen na tu koku pe ko je ki mo nkan tun sele. Eko ogo boyin lowo ni. Eko ogo boyin le. Eko le. Baba e so ha pa yin. Eko le. Eyin ni. Leda, e parapo. E parapo. E parapo. Baba, baba,
Hello, monitor. Hello, Baba. Ah, don't you go to Shelley. Oh, that's the boss. Don't I'm a babes in Berlin. You once again. Won gba company le bowo kilo tele don ejo ninu te ku nkan to se le basiko ku yi mi mo ku yi wo na ha o ma better ke ma bo ba nsin ki se kini ki ma bo bo ni bo mo ro po yawe re o mo mo ro po yawe re o mo nkan to nso agba ni gera ko ko ran ko lori agomi jare Kemi ma bo. Ah. E jo ki lo happen o. Lori buruku ni bo owo yi o. O tun lowo, o tun logun, o tun lagbara. Hi. Ki mo fe se bayi? Ki mo fe se bayi o? Ki mo fe se o? Era mi ka ba lo ba. Lori, I am here. Won lo jale. Won lo jale o. Ki lo sun won debe. Ore mi ma je ka wa di yen. Iran lowo e ni mo fe. Won lowo mi lo fe. Ah. So ko ro to so yi, mi o le so bo se bi mi inu to. Iru to ri mi ori mi gege bi o le. To fi ni pe ki wa ran e lowo. Iru ran lowo ni mo fe se. Agbara wo ni mo ni ti mo fe fi gba won le. Won na ko awon mo si police station o so pe ki wa lo gba won. Ore mi o ni agbara fi to ma fe gba mi leni. Oto lalagbara le oto lalagbara oko. Alagbara oko lo nlo ogun, alagbara le lo nlo opolo. Gbogbo e lo jogun fin ore mi. Hmm. Hmm. O mo pa lagbara tebi logun lowo. O kare. O mo ko si nkan to wa loke ti bi o le fa wa le. O mo ko si nkan to wa le ti bi o le ni ko fo soke. Gbogbo bi mo se wa ni agbara on to emi o jale ko si nkan meji tori atubo ton ni bi mo se wa ibo mo bi ti owo wa bi mo se wa ibo le ma so bi ti owo wa fun e pe lo bi bayi to ba debe wa buwo be ki wa pa otun mi mo bi ti owo wa nbe central bank ti gbogbo eyin adigun jale te nbe ro fun ti ba wo be mo le sora mi dejo kinde ko gbowo lo mo le sora mi de sisin ki pale gbogbo owo be mo o ma da be ni pe won gba le be mo ni ko le si eyo kan so owo be amo mi o ni se nitori atubotan e o da ibaje ni mo ko iwo sile mi ko iwo iwo fatai ti gbogbo awon eyan mo wi pe building materials lo nta iwo je baba sale awon le iwo ki lo fi se o mo ko lagbara o nlo agbari kaakiri to ba wa je ile ti e ni won ti lo jale ki lo fe so aboro ko le o le wa le e se ke mi dun e wo
ki ni ka won le nu afefe kan wo nu ile lokan loko le ko to de be ki lo ma so ngba to ba dele to ba ban kankan nu ile tomo tomo te bi tara o e lo npa won enene ni lekun ise ta won enene ni ti se bu ogun odun ogbo odun eya wo be lekan e ko tan lekan ile dale ti lo jale ile ani ma fe ni keji ni ibu won lo jalo le ibu owo kan na o lo selu ko di da fun bu owo aye bu owo ni da gbogbo bi to wu ko wa ko ni je ile eno lo ile eleko o epa o le o de da iwa baje lo le jija amo lo lu buruku lo olori buruku olori je ka fi awon le je ka gbe won se gbe kan ani ki la fe se sori oro to wa le nitori pe awon eyan won ko won lo si court lola mu de mo pe to ba ku won de be wa fe je won wa fe ka ko de ba lo ka mi e je ka pa won ma je pa won ta pa tun je pa won a tun ti de mi won le gbodo niyan e o le ni won je kan kuku oro ma je se be ha ki mo fe se fun bu owo e wa ibo no ka won mo esi se ni ka ro ti ma wo re o le ni mama imu mo to ba ni ka ro dari eyi ti o ba fe ka ju eni kan o le ni ta lo soro iwo wo ni ajadudu to wa ninu igbo to o fe yodu sita to ba bi eje ro nu e epi ni emi le ni sabo agbo sasa ma sa agbo yaya maya ile ki ma gbo kuru mo de o ko lopa eh eh eto saye se yin ni abeyin le saye pe kini sori yin buru ni abi e fe se e se fe kori yin baje lenu e eyin le ku awon mo kuro bi awon mo te bi fe ko kuro bi eyin le ko won pelu oloselu olori buruku to sosi daada mo mo pe ta awon mo ise ko da awon mo fe fiya je mo fe fiya je bolaka omo si lami lami e ko so mi na ko ma ba laro gugi gugi e ko so gigun ko ma gugi alaji so fe gbo nani nani e ti o ba sora ko ma lo le yin oba looto be ni mo so fun e bayi lo se mura to be ni eh mo ti ri pe o gbe nkan mi abi be ni la ko ni mo wa bi ibon aran sale ti lu toke be to ba wa ri be won ni ka tapa jori awoli alara won ni ka te dojo kan awo ode jero won ni ka ti fun dororo iyan aja won ya mi eleye awon meteta ni won parapo won ni ta le so se nile yi o le bi ba de won ni agbori wero ebo maru o de ni won ni agbo kan etutu ma se o di meji won ni ai ba won besu mule to je won ebo o di meta mo ti wa ri be abu abalo re ma tura mu fun e gidi ni ile mi da Bonne! Bonne! Achille, tu as fini ta vie! Bonne! Assis au Seigneur, là! On a toujours pas gardé les lumières, on soit à cette scène à droite, c'est le même. C'est tout bon? Non. Il est paiement. Quelqu'un qui est honoré, nous l'est. I want you to go in there and apologize to my mother. It's not possible. Mais pourquoi est-ce que tu es seul? A den be so den jenu fun jenu fi so mo pe ko so bi to le sokun rin exactly my point at this point o ti dey bi for me and I'm done I'm no longer interested in this marriage o ko te de mo jo la ni that is no me na ka no jo jo pe lo ni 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 so so no bo so se da sa go bo no bo so se no bo so se a ti o ko na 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 won ni iya yan olorun eyan ni ile aye ni there was nothing I could do just find a place in your heart to forgive me mm-hmm.
kan ate fun kan ni birin meji ba kora won ikan ate fun kan ni e ma foju di mi dara ni foju ana wo ku e bora bola sha yeru yeturu masuru masuru ani bikulo loko bakutelo loko eja ma babo eja ma babo bikulo loko bikutelo loko eja ma babo tori bire meji ba foju kara won ikan te fun kan ni moni bire meji ba kara won ikan te fun kan ni laba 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 ti o pa na o fi ku sere laba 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 ti o pa na o fi ku sere ajurawa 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 ajura ajurawa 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 hey yo ajurawa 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 tijaka jiko lele tijaka jiko suru wa keke ajurawa tijaka jiko Masuru, masuru, masuru.